yo mo kere baale se ngbe ko ngbejo lesese ton wonu ngbe lo bayi le ndari bo ni abi bo da lo dajo fun yin ebi mo so fun yin lekan pe baba o si nle ngbe si wa fin se wa ri won ni da lo wa dajo ah ebe le dajo ejo ta ni ta ndajo emi bo e ti ri mi ejo ajadi yo le te ni jo marun oni kaberi esogun te ni kapa emi yin ko lajo so te ni ki mo pe ngba mo wa pada de ti mo fi wa dajo ise yi won e je pe e ti wa ni gbejo o ki gbogbo awa jo yi omo safira a si debe adewaju yin a rojo e da a se wa se nbo la wa pade eleyi lo ni ba le sojojo o fi di so le nbi kan la ba ni a ma wa nbo a si pade yin lona looto ah oro yin ti ye mi o ye mi o e kan dogbo tan mi sona laaro ke le ri bi se nte se se ti dajo o e mo lo fo mu du o Baba eh ri gbogbo ti mu ki ba le omo di meji ndu yi awon agba ni binu o awon iya mi osurunga afa efun ni ladi esi gbe wure lowo eni ajedo iyan mo po folu ebura ti semo lagada godo orun eni an binu o eh wari ko mo wa din ti are ru eleru ta fa teni lo ki won pe mo se ese ki mo se njo won si fi mi joye gbogbo won so pe nu won dun si nbo mo ti wa ta se agere ti me teda won loju ba nbian ki le bo ki le tutu nto ba ri ni loju arun mole na la bi lere aba me wure meji aba mu re derede ameja meji abi wegbede aba mu oruko meji abedo loke ogun ta wi o ba bo si Bale oko lo eri oro tin benle yi bale ipa mi o ka a po sese a to awon awo to jawo lo awon awo nla nla ni a to lo bo se jenu se ko ju ba nlo ko ju ba nlo e ko kan bale o bẹ́ẹ̀ ni bá ti dọ́sẹ̀ wọ̀dọ̀ mi ẹ̀dẹ́ bá ní jòkè tìrì mọ́wò ìṣòro ọ̀hún ti di pẹ̀tẹ́lẹ̀ awo. ìbá o ìbá igun ayé ìbá ìsìgbà ọ̀run ìbá kọ́rítà mẹ́ta ọba makin ìbá kùtùkùtù ọba ìgbò ìbá òkùnkùn dòrò ọ̀sán aláwọ̀ sẹ̀rẹ̀mà ìgbò ìgbà bá anúmọ̀ ni olùkọ́ tún.